Let somebody shout hallelujah. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. His mercy endureth forever and ever. Oh, praise His holy name. There is a Redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship. Let somebody shout hallelujah. Jẹ́ kí ẹnìkan kí hallelujah. Tonight is a very, very special night. Àṣálẹ́ yìí jẹ́ àṣálẹ́ pàtàkì jọjọ. I can feel it in my bones. Mo lè mọ̀ títí dénú egungun ara mi. Let me hear you shout Jẹ́ kí n hallelujah. gbọ́dọ̀ kí hallelujah. Tonight we want to talk on flames of fire. Ní àṣálẹ́ yìí a fẹ́ bá a sọ̀rọ̀ lórí ọ̀wọ́ iná. Hebrews chapter 1 verse 7. Ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ keje. Hebrews chapter 1 verse 7. Ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ keje. When you find it, say amen. Tó o bá ti rí ìwọ ṣá ṣe àmín. I'm sure you know where Hebrews is. It's in the Old Testament, the New Testament. Ó dá mi lójú pé ẹ mọ ibi tí ìwé Hébérù wà o nínú májẹ̀mú titun ni kì í ṣe ti májẹ̀mú láéláé. Hebrews 1 verse 7. Ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ keje. And of the angels he saith, Àti ní ti àwọn áńgẹ́lì ó wí pé who maketh his angels spirits, ẹni tí ó dá àwọn áńgẹ́lì rẹ̀ lé ẹ̀mí and his ministers a flame of fire. àti àwọn ìránṣẹ́ rẹ̀ ní ọ̀wọ́ iná. It is my desire, Ó jẹ́ ìfẹ́ ọkàn mi. rather my prayer, Bóyá kí n tiẹ̀ mú pé àdúrà mi. that all our youth Pé gbogbo àwọn ọ̀dọ́ wa pátá. will become flames of fire for the Ó Lord. di ọwọ́ iná fún Olúwa. Àmín. Now what is fire? Kí ni iná? Fire is one of the 4 basic elements. Iná jẹ́ ìkan lára àwọn ohun mẹ́rin àkọ́kọ́ tó ṣe pàtàkì. Water, Omi. Genesis chapter 1 verse 2. Ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kejì. Genesis 1 verse 2. Ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kejì. The very, very beginning Ní àtètèkọ́ṣe, was plenty of water all around. ọ̀pọ̀lọpọ̀ omi ló ń bẹ káàkiri. Soil, Erùpẹ̀, or what the Bible calls dry land. èyí tí Bíbélì pè ní ìyàngbẹ́ ilẹ̀. In Genesis chapter 1 verse 9. Nínú ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Genesis 1 verse 9. Ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Then air. Báyìí afẹ́fẹ́. In
Genesis chapter 2 verse 7. Nínú ìwé Genesis orí kejì ẹsẹ̀ keje. Genesis 2 verse 7. Genesis orí kejì ẹsẹ̀ keje. The Bible says God breathed into the nostril of the mud that he made, and it became a living soul. Ìbéèlì sọ pé Ọlọ́run mí ìmí ìyè sí imú amọ̀ tí ó mọ ó sì di alààyè ọkàn. And then fire. Báyìí iná. Read about fire in Genesis 19 verse 24. A kà nípa iná nínú Genesis orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrìnlélógún. Genesis 19 verse 24. Ìwé Genesis orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrìnlélógún. 4 basic elements. Àwọn kò ṣeé mọ̀ní mẹ́rin pàtàkì. Water. Omi. And if we are to believe the educated ones, they say that 75% of the world is water. Tàbá fẹ́ gba àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ tàbí tó kẹ́kọ̀ọ́, wọ́n sọ pé ìdá 7 nínú 10 gbogbo àgbáyé omi ni. 70% of our body is water. Ìpè ìdá 7 nínú 10 ara wa àṣọ omi náà ni. Where there's no water, there will be no life. Níbi tí omi ò bá sí, ìyè ò lè sí níbẹ̀. Soil. Ilẹ̀, erùpẹ̀. Another very crucial thing. Ohun mìíràn tó ṣe pàtàkì tó ṣe kókó. We were made from the dust of the earth. A mọ wá láti inú èèpẹ̀ ilẹ̀ ni. Air. Afẹ́fẹ́. If you don't breathe for 5 minutes, you are likely to be dead. Bó o bá mí fún ìṣẹ́jú 5, ó ṣeé ṣe kó o ti dòkú. And then fire. Báyìí iná. It is fire we want to look at tonight. Iná la fẹ́ ṣe àyẹ̀wò rẹ̀ ní alẹ́ yìí. We want to talk about characteristics of fire. A fẹ́ sọ nípa àwọn ohun àmúyẹ iná. Because by the time somebody lives here this night, it's going to become a flame of fire. Amen. Torí nígbà tí ẹnìkan yóò máa fi bí ìbà ìsílẹ̀ lọ ní alẹ́ yìí, òun yóò ti di ọwọ́ iná. The first thing about fire is that it is self-distinct. Ohun àkọ́kọ́ ní ti iná, òun ni pé bọ́mọdé dúró tì yóò dá mọ̀ pé iná lòun dúró tì, òun à ń dá a mọ̀ nítara rẹ̀ lóhun nìkan. Fire is fire, pure and simple. Iná níná ń jẹ́, kò jù bẹ́ẹ̀ náà lọ, iná níná ń jẹ́. It is not ice today, water tomorrow, vapor the next day. Kì í ṣe pé ó di lónìí, kì í ṣe pé ó domi lọ́la, kì í ṣe pé ó pòórá sínú òfurufú ìkúùkù lọ́la. Fire is fire. Ní gbogbo ìgbà, iná níná ó mọ jẹ́. Distinct. Òun dá dúró gédégé. If you read 2 Kings chapter 1, Tó bá ka ìkejì àwọn ọba orí kìíní, verse 1 to 8. ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. 2 Kings chapter 1, verse 1 to 8. Ìkejì àwọn ọba orí kìíní ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. A king was sick. Ọba kan ṣàìsàn. He sent his servants to go and inquire from some idol worshippers whether he would recover or not. Ó rán àwọn ẹmẹ̀wà rẹ̀ láti lọ wádìí látọ̀dọ̀ àwọn abọ̀rìṣà bóyá òun yóò ru àìsàn yíyè àbí bẹ́ẹ̀ kọ́. On the way, they met a man Ojú ọ̀nà wọ́n pàdé ọkùnrin kan. who told them to go back and tell their king that he will die. Ẹni tó sọ fún wọn pé kán lọ kán padà láì sọ fún ọba wọn pé dandan yóò kú. When they told him, he said, "Who is the man? Describe him." Nígbà tí wọ́n sọ fún ọba, ó ní ta ni ẹni náà tẹ́ pàdé, ẹ ṣe àkàwé àpèjúwe rẹ̀. By the time they finished describing, he said, "That is Elijah." Nígbà tí wọ́n fi parí àpèjúwe tí wọ́n ń ṣe, ó ní Elijah lẹ pàdé. Fire is fire. Iná níná ń jẹ́. John the Baptist was fire. Jòhánù onítẹ̀bọmi òun náà jẹ́ iná. When you see him, you know he is fire. Nígbà bẹ́ẹ̀ bá rí ẹ ó mọ̀ pé iná ni. Fire does not copy. It doesn't copy any other fire. It's fire. Iná kì í wà wò kọ́ ṣe lọ́dọ̀ ẹnikẹ́ni. Iná níná ó mọ̀ jẹ́. Exodus 23 verse 2. Ìwé Ẹ́síkódù orí 23 ẹsẹ̀ kejì. He said, "You are not to follow multitude to do evil." Ó ní ẹ má tẹ̀lé ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn láti ṣe ibi. Don't do something because others are doing Ẹ it. má ṣe nǹkan torí pé àwọn mìíràn ń ṣe tó sì pọ̀ jàǹtìgànràn. Be distinct. Ìwọ dádúró dá wà ní ìwọ nìkan tayọ.
people should be able to see a child of God and say, this is a child of God. Ó yẹ kí àwọn èèyàn rí ọmọ Ọlọ́run kó sì lè sọ pé ọmọ Ọlọ́run rèé nítòótọ́. You should stand apart. Ìwọ dá dúró, ìwọ dúró tayọ. I remember a time when the custom or the tradition among men of God was to wear flowing agbada. Àrántí ìgbà tó jẹ́ pé àṣà tó wọ́pọ̀ láàrin àwọn èrò òjíṣẹ́ Ọlọ́run pàápàá tí ajínrere oníkan wọ aṣọ agbádá gbàrìyẹ̀gbàrìyẹ̀. I don't have anything against agbada. I love it. It's our traditional dress. Èmi ò lóǹkan lòdì sí agbádá o, ó jẹ́ aṣọ tí à ń wọ̀ ní ìhà ibi tí mo ti wá. I wear it at least once or twice a year, particularly when I want to dance and praise God in my local language. Bàbá máa wọ̀ bóyá ẹ̀kan àbẹ́ẹ̀ méjì láàrin ọdún pàápàá nígbà tó bá fẹ́ yin Ọlọ́run lógo ní èdè abínibí wọn. But at that time, Ṣùgbọ́n ní àkókò náà, it was a way of the people around saying, we have arrived. ọ̀nà tí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa fi sọ fáwọn èèyàn tó wà ní àyíká àti ìtòsí wọn ni pé ọwọ́ wa ti tẹ̀, àwa náà ti débẹ̀. I refuse to copy. Níṣẹ́ bàbá kọ̀ tí wọn ò lọ ṣe àdàmọ̀dì kán máa yá àwọ̀ àṣà wọn. I continue to wear my African top. Níṣẹ́ làwọn ń wọ aṣọ wọn. And one of them said to me, I like you, but I don't like the way you dress like a hunter. Ìkan lára wọn ó ní mo nífẹ̀ẹ́ yín ṣùgbọ́n bẹ́ẹ̀ tí múra bí olúọdẹ yìí èmi ò nífẹ̀ẹ́ sí i. I told him I'm not a hunter, I'm a soldier of Ọlẹ́mi Christ. èso olúọdẹ ọmọ ogun Kristi ni mí. You must be willing to be distinct. Níṣẹ́ ló ń láti pinnu àti dáwà ní ìwọ nìkan. And Kó dátayọ. I believe the youth are listening to me. Ó sì gbàgbọ́ wípé àwọn ọ̀dọ́ ẹ̀ ń tẹ́tí sí mi. Fire is self-distinct. Iná nípa ìṣe àti ìwà rẹ̀ la fi mọ̀ pé iná ni. But I mean, when people look at you, they should be able to see you clearly and say, this one is marked out for God. Nígbà tí àwọn èèyàn bá rí ọ, ó yẹ kán lè rí ọ, kán sì lè fi gbogbo ẹnu wípé eléyìí a ti fi sọ́tọ̀ fún Ọlọ́run. Last week, something happened in Shagamu that made me smile. Ní ọ̀sẹ̀ tó kọjá ó kọ́ ṣẹlẹ̀ ní ìlú Ṣàgámù èyí tó mú mi rẹ́rìn músẹ́. We went to dedicate one of our schools. A lọ láti lọ fi ìkan lára àwọn ilé ẹ̀kọ́ wa lọ́lẹ̀. And there was a representative of the governor there. A sì rí aṣojú gómìnà níbẹ̀. And when he was speaking, he said, Nígbà tó ń sọ̀rọ̀ ó wípé I have never met Pastor Adeboye before. mi ò fìgbà kan rí olùṣọ́ àgùntàn Adébóyè rí. But when his car arrived Ṣùgbọ́n nígbà tí ọkọ̀ wọn dé, and he was coming out of the wọ́n car, sì jáde láti inú ọkọ̀ náà. as soon as I saw the Gẹ́gẹ́ dress, bí mo rí aṣọ náà wọ̀, I know who is the one ó ní coming. ẹni mo mẹni náà tó ń bọ̀. Will God be able to say, this is my child? Ǹjẹ́ Ọlọ́run yóò lè wí pé ọmọ mi rèé? You must learn to be self-distinct. Òun láti kọ́ bí a ti ń dá dúró ní alára ẹni bí ọlọ́dọ̀ ènìyàn kan. It is so important that every youth must learn this. Ó ṣe pàtàkì tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé gbogbo ọ̀dọ́ ló gbọ́dọ̀ kọ́ eléyìí. You must not follow multitude to do evil. O ò gbọ́dọ̀ tẹ̀lé ọ̀pọ̀ láti ṣe ibi. You must not do something simply because others are doing it. O ò gbọ́dọ̀ ṣe ohun kan nítorí pé àwọn tó kù ń ṣe é. Fire is fire. Iná níná ń jẹ́. How many fires are here Àwọn tonight? iná mélòó ló wà bí ní alẹ́ yìí? Let me hear you shout like fire. Jẹ́ We kí n shout. gbọ́ bó o ké bí náà yóò ti ké hallelujah. Number 2, Ìkejì, fire does not conform. iná kì í gbọ̀jẹ̀gẹ̀. It is not afraid to stand alone. Ẹ̀rù kì í bà á láti dá dúró ní òun nìkan. Fire does not yield to peer pressure. Níṣe ni iná kì í yọ̀ǹda ara rẹ̀. Báwọn ẹgbẹ́ ọ̀gbà mi náà ní í ṣe bẹ́ẹ̀ mo sì ṣe é. No, fire is ready to stand alone. Ó ti o, iná ṣe ló ṣe tán ó pinnu àti dúró lóun nìkan. It doesn't conform. Òun kì í gbọ̀jẹ̀gẹ̀. Proverbs chapter 1. Ìwé òwe orí kìíní. Read it from verse 10 to 18. Ìwọ kà á láti ẹsẹ̀ kẹwàá sí ìkejìdínlógún. Proverbs 1 from verse 10 to 18. Ìwé òwe orí kìíní láti ẹsẹ̀ kẹwàá sí ìkejìdínlógún. He said, when sinners entice thee, consent thou not. Ó ní ìgbà tí àwọn ẹlẹ́ṣẹ̀ bá tàn ọ́, ìwọ má ṣe gbà. It doesn't matter how many people are doing it. Kò ní fi ṣe àwọn tó kù, àwọn mìíràn ń ṣe é. Fire stands
alone. níṣẹ́ ni náà dá dúró lọ́tọ̀ gédégbé. He does not conform. òun kì í gbọ̀jẹ̀gẹ́ bẹ́ẹ̀ ni kì í gbà. In 1 Kings chapter 18, nínú ìkíní àwọn ọba orí kejìdínlógún verse 22. ẹsẹ̀ kejìlélógún. 1 Kings 18, verse 22. ìkíní àwọn ọba orí kejìdínlógún ẹsẹ̀ kejìlélógún. Elijah said, I alone remain. èlíjà sọ pé èmi nìkan ló kù. And he doesn't mind remaining alone. kò sì kàn án bó tilẹ̀ pé òun nìkan náà ló kù. Because he is fire. torí pé iná ni òun jẹ́. In 2 Corinthians chapter 6, nínú kejì kọ́ríntì orí kẹfà verse 14 to 18. ẹsẹ̀ kẹrìnlá sí ìkejìdínlógún. 2 Corinthians 6, verse 14 to 18. ìkejì kọ́ríntì orí kẹfà ẹsẹ̀ kẹrìnlá sí ìkejìdínlógún. The Lord said, be not unequally yoked together with unbelievers. ní sọ pé ẹ má ṣe fa ìdọ́gba dàpọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. He said, come out from among ó ní ẹ them, jáde kúrò láàrin wọn. and I will receive you, èmi ó sì tẹ́wọ́ gbà ọ́. and I will be your father. èmi ó sì jẹ́ bàbá fún ọ. Stand out, stand out. ìwọ dúró kò dá dúró. Don't conform, don't ìwọ má conform. ṣe darapọ̀ mọ́ wọn má darapọ̀ mọ́ wọn. The only fellow you will find fire conforming with ẹnìkan aṣọ tó rí tí iná yóò dàpọ̀ mọ́ tí yóò gbà fún. must be fire too. òun náà gbọ́dọ̀ jẹ́ iná. Only fire and fire can play together. iná àti iná náà lè jùmọ̀ ṣeré papọ̀. Proverbs chapter 13, verse 20. ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ ogún. Proverbs 13, verse 20. ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ okòó. He said, those who walk with wise men will be wise, ó ní àwọn tó ń bá àwọn ọlọ́gbọ́n rìn àwọn náà yóò jẹ́ ọlọ́gbọ́n. but the companion of fools shall be destroyed. ṣùgbọ́n àwọn tí wọ́n ń bá àwọn ẹ̀gọ́ aṣiwèrè èèyàn láò parun. When you see wise men, nígbà tó bá rí ọlọ́gbọ́n everyone in the group is wise. gbogbo àwọn tó ń bẹ nínú ọ̀wọ́ ẹgbẹ́ wọn wọ́n jẹ́ ọlọ́gbọ́n. When you see fire, nígbà tó bá rí iná anything that is staying with fire must be fire. ohunkóhun tó ń dúró pẹ̀lú iná òun náà gbọ́dọ̀ jẹ́ iná. I decree from today onward, mo pa á láṣẹ láti òní síwájú lọ. anything other than fire, ohun tó yàtọ̀ sí iná. we stay away from our youth in Jesus' rere name. sí àwọn ọ̀dọ́ wa ní orúkọ Jésù àmín. Thank you, Father. ẹ ṣé bàbá. God is already healing. ọlọ́run ti ń wo àwọn ènìyàn sán. He's performing miracles ó ṣe àwọn already. iṣẹ́ ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí. It's just that I wanted to emphasize some of these a things. fẹ́ fi ìdí àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí múlẹ̀. For example, he said there's someone here. fún àpẹẹrẹ sọ pé nìkan wà mí. He said your nose that have been bleeding has stopped. And he onímù told- rẹ tó ti ń wù fún ẹ̀jẹ̀ ó ti dẹ́kun ó ti gbẹ báyìí kò ṣẹ̀jẹ̀ mọ́. he said there's someone here ó lẹ́nìkan wà mí. that drains blood. àìsàn tó ń ṣe rẹ̀ ń ṣe ló ń gbẹ́ ó máa ń jẹ́ ó mú ẹlẹ́jẹ̀. And that one have been taken care ó of ní a ti ṣe also. ìkápá eléyìí náà àmì. He said there's someone here. ó ní ẹnìkan wà mí. He said from now you will begin to know rest of mind. ó ní láti àkókò yìí lọ ó mọ ohun tá à ń pè ní ìbàlẹ̀ ọkàn àmì. Oh Lord. He said there's someone ó ní here. ẹnìkan wà mí. He said your agonies will soon become ó ní testimonies. ìkérora rẹ yóò di ẹ̀rí láìpẹ́ àmì. I'm talking about fire. à ń sọ̀rọ̀ nípa iná. Fire is fire. iná ni iná ń jẹ́. Self-distinct. òun dádúró lóhun nìkan. It doesn't conform. òun kì í dàpọ̀ mọ́ wọn. But it compels others to become itself. ṣùgbọ́n òun a máa fi bá mú àwọn mìíràn láti di òun tìka lára rẹ̀. When fire comes in contact with anything, nígbà tí iná bá bá ohunkóhun pàdé. by a demonstration of the power that is inherent in fire, nípa ìfisí ìṣe agbára èyí tó kún inú iná. it changes these things to fire. òun á pa àwọn nǹkan tó bá pàdé yìí padà á sì sọ wọ́n di iná. Take a little bit of fire, ẹ jẹ́ á mú iná kékeré kan. tiny bit of fire, iná tí òjò rí ìṣáná kókóló báyìí lọ. and pour a huge basket of newspaper on top of it. ẹ jẹ́ á wá da àwọn àlòkùwé ìròyìn tó pọ̀ rẹpẹtẹ ká dà á lé lórí. Will the fire become newspaper? ṣé iná náà yóò dìwé ìròyìn bí? Answer me. ẹ dáhùn. What will happen to the kí newspaper? ni yóò ṣẹlẹ̀ sí ìwé ìròyìn? I am
charging you, youth. ẹ̀yin ọ̀dọ́ mò ń pè yín níjà. It is okay when you have just come to a school to say, oh, we are surrounded by sinners. ó jẹ́ ohun tó dára lóòótọ́ tá a bá ṣàdé léèwé pé ẹlẹ́ṣẹ̀ ló yí wa ká. But after 3 months, lẹ́yìn oṣù mẹ́ta it will be a shame if they still remain sinners. yóò jẹ́ ohun ìtìjú síbẹ̀ fún ọ tá a bá ṣì wà ní ẹlẹ́ṣẹ̀. Because fire changes everything around it to fire. torí iná a máa pa ohun gbogbo tí ó wà ní àyíká rẹ̀ a máa padà sí iná. In the passage that the first preacher mentioned, nínú ẹsẹ̀ bíbélì tí oníwàásù àkọ́kọ́ fẹnubà. and God bless that preacher, he did a great job tonight. ọlọ́run yóò bùkún oníwàásù náà ó ṣiṣẹ́ agbára iṣẹ́ ńlá. In 1 Kings chapter 18, nínú ìkíní àwọn ọba orí verse kejìdínlógún 36 to 39. ẹsẹ̀ kẹrìndínlógójì sí ìkọkàndínlógójì. 1 Kings 18, verse 36 to 39. ìkíní àwọn ọba orí kejìdínlógún ẹsẹ̀ kẹrìndínlógójì sí ìkọkàndínlógójì. When Elijah demonstrated that he is fire, nígbà tí èlìjà fi sí ìṣe tó fi hàn wípé iná ni òun. the man who said, I alone remain, ẹni tó sọ pé èmi nìkan ló ṣáàkù fún ọlọ́run. the whole nation fell down. gbogbo orílẹ̀-èdè wọ́n forí balẹ̀. He said, wọ́n wí pé your God is God. ọlọ́run rẹ òun ni ọlọ́run o olúwa ni ọlọ́run. He was standing alone. ó dúró ní òun nìkan. Fire, iná distinct, tó dá dúró. refused to conform. òun kọ̀ láti darapọ̀. By the time he finished, nígbà tó fi mọ́ parí ohun gbogbo. everybody has bowed down and said, sir, your God is God. gbogbo àwọn tó kù ni wọ́n forí balẹ̀ pé alàgbà ọlọ́run rẹ òun ni ọlọ́run. I decree tonight, mo pa á ní àṣẹ ní alẹ́ yìí. every one of our youth, olúkúlùkù gbogbo àwọn ọ̀dọ́ wa pátá. by the time you leave here, nígbà tẹ́ ó fi dẹ́sẹ̀ kúrò níbí lọ. the ability to demonstrate the power of God ipá àti okun láti fi agbára ọlọ́run sí ìṣe. shall be yours in Jesus' yóò name. jẹ́ ìpín yín ní orúkọ jésù àmín. In Acts chapter 16, inú iṣẹ́ àpọ́sítélì orí kẹrìndínlógún verse 25 to 34. ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n sí ìkẹrìnlélọ́gbọ̀n. Acts 16, 25 to 34. iṣẹ́ àpọ́sítélì orí kẹrìndínlógún ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n sí ìkẹrìnlélọ́gbọ̀n. When they threw Paul and Silas into jail, nígbà tí wọ́n fi pọ́ọ̀lù òun sílà sínú túbú they shut the door against them. wọ́n sé ilẹ̀kùn náà mọ́ wọn. If you lock the door on fire, bó o bá ti ilẹ̀kùn mọ́ iná what's going to happen to that door? kí ni ohun tí ó ṣẹlẹ̀ sí ilẹ̀kùn yìí. What will happen to the house itself? kí ni ohun tí ó tilẹ̀ ṣẹlẹ̀ sí ilé ká máa sọ pé ti ilẹ̀kùn. By the time Paul and Silas demonstrated that they have locked in fire, nígbà tí paul òun sílà yóò fífi sí ìṣe wípé wọ́n ti sé ilẹ̀kùn mọ́ iná. the jailer fell and said, tell me what I must do to be saved. ó ní ilé ìṣọ́ túbú ó wólẹ̀ ó ní ẹ sọ ọ́ fún mi ohun tí wọ́n ṣe kémi náà lè di ẹni ìgbàlà. Fire compels everything around it to become fire. ìṣe ni iná a máa fi ipá mú ohun gbogbo tó wà láyìíká àti agbègbè rẹ̀ láti di iná. How can you be in an office for 3 years and everybody there still don't know that you are fire? báwo ló ṣe lè wà ní ilé iṣẹ́ kan fún odidi ọdún mẹ́ta gbáko kí gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ kó má mọ̀ wípé iná ni ọ́. When we came to this campground, nígbà tí a wá sí ilẹ̀ ìpàgọ́ yìí everybody thought we were crazy. ọ̀pọ̀ gbogbo ènìyàn pátá ló ti rò pé nǹkan kan ti bá fò pẹ̀lú ọpọlọ wa. Because this is the real headquarters of the highway robbers here. ibi ìbáyìí ni olú iléeṣẹ́ àwọn adigunjalè lójú òpópónà márosẹ̀ yìí. One day when we were going around to see the land that we just bought, ní ọjọ́ kan tá à ń lọ káàkiri láti lọ wo ilẹ̀ tá a ṣẹ̀ rà we found their depot. a rí ibi tó ń kọ́ ẹrù wọn sí.
all suitcases that have been torn with knives, onírúurú àwọn ohun tá a fi ń káṣọ kẹ́rù sí tá a ti fọ̀bẹ ya torí ọ̀rọ̀ clothes sí. scattered all over the place. Wọ́n fún aṣọ káàkiri ilẹ̀ gbogbo. This was their headquarters. Ibi ìbàyìí ni olú iléeṣẹ́ wọn. When we got here, Nígbà tí a débí, there were 2 occupants of this place. a rí àwọn méjì tán ń gbébí. Thieves Àwọn olè and big snakes. àti àwọn ejò ńláńlá. The first snake we killed here Ejò àkọ́kọ́ tá a pa níbí, was more than 5 meters long ó ju mítà 5 lọ, and as big as a palm tree. tó sì tóbi gẹ́gẹ́ bí igi ọ̀pẹ. But we were fire. Ṣùgbọ́n iná ni wọ́n. We stood here, A dúró síbí. and now Nísinsìnyí, today lónìí, everybody wants to have campground along the expressway. olúkúlùkù ló fẹ́ ní ilẹ̀ ìpàgọ́ lójú òpópónà márosẹ̀. In the mighty name of Jesus Ní orúkọ Christ, ńlá Jésù Kristi. as you go home, Bó o ti ń lọ sílé, every enemy gbogbo ọ̀tá pátá. will become friends by force Wọ́n in di ọ̀rẹ́ Jesus' name. pẹ̀lú ipá ní orúkọ Jésù, àmín. Hallelujah. Amen. I must say amen to this one Mo gbọ́dọ̀ first. ṣe àmì sí eléyìí kí n dátọ̀ rẹ̀ mi. I must tell you this one. Mo gbọ́dọ̀ sọ eléyìí fún yín. God said there's someone here tonight. Ọlọ́run sọ pé nìkan wà bí ní alẹ́ yìí. He said, I promise Ó ní mo ṣe ìlérí o. I will make you laugh. N ó jẹ́ orẹ́rìn-ín, àmín. Fire, Iná, self-distinct, òun dá wà lóhùn nìkan dá dúró. doesn't conform, Òun ò í gbàjẹ̀kẹ́ kì í darapọ̀ mọ́ wọn. compels things to become fire. Òun á máa fi ipá mú àwọn nǹkan tó bá bá pàdé láti di iná. But it's very selective in consumption. Òun jẹ́ ẹni tó ń ṣe àṣàyọ ní jíjẹ nǹkan tó bá fẹ́ gbé mì. He doesn't eat junk. Òun èé jẹ àṣànù, kì í jẹ ohunkóhun ṣá. Fire only turns pure materials to fire. Ohun tí ó jẹ́ ojúlówó tó ṣe iyebíye ni náà máa sọ di iná. Anything that is junk, it turns into ashes. Ohunkóhun tó bá jẹ́ àdàmọ̀dì, òun àhàn sọ́dẹ̀ eérú àlọ́ kọjá lórí rẹ̀. When fire sees something that is of good value, it says, this is good, let me turn it to fire. Nígbà tí iná bá rí ohun kan tó jẹ́ ohun tó ṣe iyebíye tó gbówó lórí, á ní eléyìí níye lórí, ó jẹ́ ohun tó dára, jẹ́sí kí n sọ́ di ara mi, a sì sọ́ di iná. In Deuteronomy 34 verse 9, Inú ìwé Deuteronomy orí kẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ kẹsàn-án. Deuteronomy 34 verse 9, Ìwé Deuteronomy orí kẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ kẹsàn-án. when Moses saw that Joshua was good material, Nígbà tí Mósè rí pé ohun irinṣẹ́ ohun èlò tó dáa oní Joshua, he laid his hand on him ó dá ọwọ́ rẹ̀ lé. and imparted the spirit of wisdom into him. Ó sì ṣípò padà ẹ̀mí ọgbọ́n sínú rẹ̀. When Elijah saw that Elisha was good material, Nígbà tí Èlíjà rí pé Èlíṣà ó jẹ́ ohun èlò tó dára, he gave him a double portion of his power. ó fi ìṣẹ́pọ̀ méjì agbára rẹ̀ fún. But in 2 Kings chapter 1, Ṣùgbọ́n ní ìkejì àwọn ọba orí kìíní verse 9 to 12, ẹsẹ̀ kẹsàn-án sí ìkejìlá. 2 Kings chapter 1, verse 9 to 12, Kejì àwọn ọba orí kìíní ẹsẹ̀ kẹsàn-án sí ìkejìlá. when the king's soldiers came to arrest Elijah, Nígbà tí àwọn ọmọ ogun ọba fẹ́ wá mú Èlíjà, and he saw these are junk, ó rí i pé àwọn àṣànù rèé, he turned them to ó ashes. sọ wọ́n di eérú. Everything that is not of God's quality in your life shall become ashes tonight. Amen. Ohun gbogbo tí kì í ṣe ti ojúlówó Ọlọ́run nínú ayé rẹ̀ ló sọ di eérú ní àṣálẹ́ yìí. Fire doesn't eat just anything. Iná kì í ṣáà jẹ ohunkóhun ṣá. True children of the living God don't swallow every wind of doctrine. Ọmọ Ọlọ́run tí í ṣe ojúlówó àti tòótọ́ gidi ní ọmọ Ọlọ́run kì í ṣe gbogbo ẹ̀kọ́ òdì tàbí ẹ̀kọ́ tó bá ṣàtìrí ni wọ́n ń gbé mi. A man of God was telling me the other day Ènìyàn Ọlọ́run sọ fún bàbá ní ìgbà kan àná that there is a church now pé ìjọ Ọlọ́run kan bẹ ní ìsìn where the pastor doesn't lay hands, níbi tí olùṣọ́ àgùntàn kì í dáwọ́lé ni he lays legs. ẹsẹ̀ ni òun gbélé wọn. I said, you mean some people put their head down for the man to... Mo wá bí ẹni tó ń bá mi sọ̀rọ̀ pé ṣé lótìtọ́ ni pé àwọn èèyàn ń gbórí wọn lẹ̀ kẹ́nìkan kẹsẹ̀ lé.
Fire doesn't follow any wind of doctrine. Iná kì í hàn tẹ̀lé ẹ̀kọ́ tó bá ṣe àti dé iná kì í tẹ̀lé. Not everybody who say yeah, amen, amen, do they follow? Kì í ṣe gbogbo àwọn tó bá ti dé yé àmì náà ń tẹ̀lé. True fire will not sit down with a pastor for long if they know that he hasn't got the word of God. Àwọn iná tí ṣe òtítọ́ àtọ́júlówó kì yóò jókòó ti rí pẹ̀lú olùṣọ́ àgùntàn kan tó bá rí pé kò ní ọ̀rọ̀ Ọlọ́run nínú àtìlẹ́nu rẹ̀. Thank you, my Father. Ẹ ṣé bàbá mi ọ̀run. The Lord said there's someone here today. Olúwa ní ẹnìkan wà níbí lónìí. There's a boil inside your nostril and the boil has disappeared. Ewo ń bẹ nínú mú rẹ, ewo ọ̀hún ti gbẹ, ó ti fò dànù. He said there's somebody here, your eyes have been giving you all kinds of problems. Ẹnìkan wà níbí tí Ọlọ́run sọ pé ojú rẹ ti ń fún ọ lónírúurú ìyọnu àti ìṣòro. And he said he has taken care of Olóhùn ti that. fi ojú tuntun fún òun ti ṣèkápá rẹ̀ àmì. Oh, the Lord said there's someone here Olúwa ní tonight. ẹnìkan wà níbí ní alẹ́ yìí. He said, I will not allow the enemy to alter my plan for your life. Wípé wo ní báyìí gba àwọn ọ̀tá kán tún ètò ayé òun nínú ayé rẹ kọ. Fire, we're talking about fire. À ń sọ̀rọ̀ nípa iná. I hope you are taking note because this is what you are going to become. Mo sì mọ̀ pé ẹ̀ ń kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ lẹ́ ń fiyèsí torí ohun tẹ́ ó dàrí. Fire creates its own path. Iná a máa la ipa ọ̀nà ti ara rẹ̀. Alana Fry. A lànà fún ara rẹ̀. It sets its own pattern. Òun á gbé ọ̀nà tó bẹ́ẹ̀ gbà ṣe nǹkan rẹ̀ kalẹ̀. Let me put it in the modern language. Fire is a pace setter. Ẹ jẹ́ ń sọ ní ti òde ìgbàlódé wípé iná òní kọ́kọ́ gbé nǹkan ṣe táwọn mìíràn máa wọ́ tẹ̀lé lẹ́yìn. Fire doesn't follow where other fire had been Iná kì í tọpa ibi tí àwọn iná mìíràn lé wa. because there's nothing left there to burn. Torí kò sí ogun níbẹ̀ tó tún lè jó mọ́. It creates its own path. Òun á máa la ọ̀nà ipa ti ara rẹ̀. Many a times, he creates the path through impossibilities. Ní ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé nípa kò ṣeé ṣe lòun máa ń la ọ̀nà ipa tirẹ̀. In 2 Kings chapter 2, Inú kejì àwọn ọba orí kejì verse 7 to 8. ẹsẹ̀ keje àti ìkẹjọ. 2 Kings chapter 2, verse 7 to 8. Kejì àwọn ọba orí kejì ẹsẹ̀ keje àti ìkẹjọ. Elijah wanted to cross River Jordan. Elijah fẹ́ ré odò Jọ́dánì kọjá sí ìhà kejì. He just took his mantle, Òun ọ̀mú agbádá rẹ̀. smote the Jordan. Ó lu Jọ́dánì. Jordan had to part Jọ́dánì pínyà. because fire wants to pass. Torí pé iná fẹ́ ré kọjá rẹ̀. Fire wants to pass through water. Níṣe ni iná fẹ́ la omi kọjá. Fire loves to be a pioneer. Níṣe ni iná máa ń fẹ́ kó jẹ́ pé olùkọ́kọ́ gbé ìgbésẹ̀ kan tàbí olùkọ́kọ́ dà nǹkan kan ní ṣíṣe lẹ̀. Many of you youth, Ọ̀pọ̀ ẹ̀yin ọ̀dọ́. and the Almighty God is expecting you. By now, you should have even started a church. Ọlọ́run Olódùmarè ń retí pé nísinsìnyí ó gẹ́gẹ́ ti bẹ̀rẹ̀ ìjọ. I was talking to one of my sons, my spiritual sons, recently, Láìpẹ́ bàbá ń bá ìkan lára àwọn ọmọ ẹ̀mí wọn sọ̀rọ̀. and he reminds me Ó sì rán wọn létí. he went to do holiday job in a town. Ó lọ láti lọ ṣe holiday iṣẹ́ nígbà àkókò tó gba ìsinmi holiday job. He was going to be there for about 50 days. Yóò wà bẹ́ẹ̀ fún bíi 50 ọjọ́. They have no church there. Wọn ò ní ilé ìjọsìn níbẹ̀. He said, Almighty God, Ó ní Ọlọ́run Olódùmarè o. if you are still on your Tó o throne, bá ṣe ń bẹ lórí ìtẹ́ by rẹ̀. the time I leave this place, Nígbà tí wọ́n fi kúrò níbí báyìí, a church will be standing. ìjọ yóò máa dúró. That's fire. Iná rèé. And by the time he left, Nígbà tí ó fi kúrò níbẹ̀ lóòótọ́. even the village head was already attending the church. Baálẹ̀ pàápàá ti ń wá sí ilé ìjọsìn tó dálẹ̀. Fire Iná is ready to be number one. òun ṣetán múra àti jẹ́ ẹni àkọ́kọ́. How many of you will be number one for God? Ẹ̀yin mẹ́rin lẹ́ ó jẹ́ ẹni àkọ́kọ́ fún Ọlọ́run. Let me hear you say Jẹ́ kí n amen. gbọ́ kó o ṣe àmì. I've told you this story. Ó ti sọ ìtàn náà. When we are going to start the Redeemed Christian Church of God in Israel, Ìgbà tá a bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run ní ìlú Ísírẹ́lì tí ìjọ ìràpadà yìí. the ambassador told me, Ikọ̀
ikọ̀ aṣojú orílẹ̀-èdè síbẹ̀ sọ fún wa. Don't waste your time. Bàbá àkókò rẹ̀ ṣòfò alàgbà. Everybody knows Olúkúlùkù ló mọ̀. that the best friend of Israel is America. Wípé ọ̀rẹ́ Ísírẹ́lì tó dára jù ó ní ìlú Amẹ́ríkà. And they've told them, Wọ́n sì ti sọ fún wọn. Anglican Church, Ìjọ Anglican, Roman Catholic, ìjọ Apáàdì, Baptist, Baptist, I think Methodist. mo rò pé ìjọ elétò Methodist. They told them, if you are not satisfied with those four, forget it. Wọ́n sọ fún ọ pé bí mẹ́rin tá a ti dárúkọ yìí tí ò bá ti tẹ́ yín lọ́rùn ẹ gbàgbé ẹ̀ níjọ mọ́. And now you are coming from Nigeria. Wọ́n wá ń wá láti orílẹ̀-èdè Nàìjíríà. You say you want to start a Pentecostal church O fẹ́ bẹ̀rẹ̀ ìjọ ní ìrere in Israel. ní ìlú Ísírẹ́lì. Don't waste your time. Bàbá àkókò rẹ̀ ṣòfò. I told him, I said, Ó sọ fún ọmọ wípé my own will be different. èmi ò kúkú yàtọ̀ ọlọ́tọ̀ ni mí. How many of you believe your own will be different? Ẹ̀yin mẹ́rin lẹ gbàgbọ́ pé ti yóò yàtọ̀. Let me hear you shout Ẹ kì hallelujah. í gbàgbọ́ kí hallelujah. You have heard the story before, so I won't waste your time. Ẹ ti gbọ́ ìtàn náà ní ìgbà kan náà, wọn ò ní fàkókò yín ṣòfò. 6 months later, Oṣù mẹ́fà lẹ́yìn eléyìí, the Redeemed Christian Church of God was officially registered. ìjọ ìràpadà ti Ọlọ́run la forúkọ rẹ̀ sínú ìwé ní orílẹ̀-èdè náà látọ̀dọ̀ àwọn aláṣẹ ìlú In Israel. ní ìlú Ísírẹ́lì. When we were going to Ireland, Nígbà tá à ń lọ sí Ireland, they told wọ́n us sọ fún wa. the only Pentecostal church Ìjọ ní ìrere kan ṣo that was there, tó wà níbẹ̀. started by an American, Àwọn ọmọ ìlú Amẹ́ríkà kan ló bẹ̀rẹ̀ rẹ̀. is about to close down. Òun fẹ́ palẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀ dé báyìí. How come that you say you want to start? Èé ṣe tí wọ́n sọ pé o fẹ́ bẹ̀rẹ̀. I said, my own will be different. Mo ní tèmi yóò kúkú yàtọ̀. It will be different. Yóò yàtọ̀. July this year, Ní oṣù keje ọdún yìí, we went to hold the Holy Ghost service in Israel, in Ireland. a lọ sí ìlú Ireland láti lọ ṣe ìsìn ẹ̀mí mímọ́. We hired the biggest auditorium in the capital. Ilé ìgbọ̀ngàn ìjọ tí ó tóbi jù ní olú ìlú wọn la gbà. By 8 p.m., Nígbà tí ó di aago mẹ́jọ the àṣálẹ́, security people were turning away people because there is no more room in the auditorium. àwọn ẹ̀ṣọ́ agbófinró lé àwọn èèyàn padà torí kò sí ààyè mọ́ nínú gbọ̀ngàn ìjọsìn. How many of you will be number one? Ẹ̀yin mélòó lẹ́ ó jẹ́ ní àkọ́kọ́? In your home, Nínú ilé yín ni. in your schools, Nínú ẹ̀kọ́ yín ni. in your churches. Nínú ìjọ yín ni. Let me hear you say amen loud Ẹ and ṣe clear. àmín. Oh, thank you, Father. Ẹ ṣé bàbá. The Lord said there is someone here Olúwa ní tonight. ẹnìkan wà mí ní alẹ́ yìí. Ask me to tell you, Ó ní sọ fún ọ. stop running. Dẹ́kun àti mọ́ sáré. Because the people you are running from Lórí àwọn tó ń sá fún. are afraid of you and your God. Wọ́n ń bẹ̀rù rẹ àti Ọlọ́run rẹ. Àmín. Stop running. Dẹ́kun àti mọ́ sá. Your enemies are afraid now. Ẹ̀rù ń bà àwọn ọ̀tá rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Fire Iná jumps over obstacles to reach its goal. òun a máa fohun ìdúgbò àti ìdìgbòlù láti débi ìlépa rẹ. Particularly when there is a wind backing it up. Pàápàá nígbà tí ẹ̀fúùfù líle bá ń tì í lẹ́yìn. Fire is burning. Iná ń jó. Suddenly there is maybe a piece of stone. Bóyá lójijì ó hàn kan bí òkúta kan. And then there is more wood on the other Pápá side. ń bẹ, igi ń bẹ ní ìhà kejì òkúta yìí. Suddenly you see Lójijì wàá rí pé that the fire here has jumped over to the other side iná tó wà níbí ó ti fò kọjá orí òkúta sí òdì kejì rẹ̀. so that it can keep on burning. Tó bẹ́ẹ̀ kó lè tẹ̀síwájú láti mọ ọjọ́ geere ìṣó. Every obstacle in your path, Gbogbo ohun ìdìbò àti ìdìgbòlù nípa ọ̀nà rẹ. you will jump over them tonight in Kò Jesus' wọ́n name. kọjá ní alẹ́ yìí ní orúkọ Jésù. Àmín. In Acts chapter 13, Inú iṣẹ́ àpọ́sítélì orí kẹtàlá, verse 6 to 12. ẹsẹ̀ kẹfà sí ìkejìlá. Acts 13, verse 6 to 12. Iṣẹ́ àpọ́sítélì orí kẹtàlá ẹsẹ̀ kẹfà sí ìkejìlá. Paul was preaching to the governor, Níṣe ni Pọ́ọ̀lù ń wàásù fún gómìnà. and there was this man, Elymas the sorcerer. Níṣe ni ọkùnrin tá à ń pè ní Elimayas oṣó aláfọ̀ṣẹ yìí. Began to tell the governor, don't listen to him, this and that. Torí pé iléeṣẹ́ tóun ti ń jẹ ni gómìnà wà lánàá, má tẹ́tí sí wọn, má gbẹ̀yìn rere, má gba Jésù sáyé rẹ, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ó dà ń yí mọ́ lọ́wọ́.
Paul jumped over the obstacle. ṣe ni Paul fo ohun ìdúbò àti ìdìgbòlù kọjá. He looked at the sorcerer and said, I command that you be blind for a season. ó wo aláfọ̀ṣẹ́ yìí ó ní mo pa á ní àṣẹ kó wùsùwùsù bù ọ́ lójú. Suddenly, fún sáà kan. he lost his sight lójijì ni kò ríran mọ́. and moved out of the way, ó sì kúrò lójú ọ̀nà. and the governor became born again. gómìnà sì di ẹni tó gba Jésù tó dà tó bí. All the mountains that will not allow you reach your gbogbo goal òkè gàgàrà tí ò ní jẹ́ débi ìlépa ayé rẹ̀. shall be uprooted in Jesus. làá fàtú ní orúkọ Jésù àmì. Remember when we first went to Ede to hold a congress? rántí ìgbà tá a kọ́kọ́ lọ sílùú Ẹdẹ láti lọ ṣe ìpéjọpọ̀ kan níbẹ̀. The enemy tried. ọ̀tá gbìyànjú wọn sapá o. We looked up, the stage was built under a huge tree. ohun pẹpẹ ìwàásù a kàn sábẹ́ igi ńlá kan. And we looked up, and on the tree we saw a goat. a wo òkè igi ńlá yìí bẹ́ẹ̀ la rí ewúrẹ́ kan bẹ̀. Of course, I told the goat he's dead. mo sọ fún ẹ pé ṣé ìwọ náà gbé wọ ìwọ ewúrẹ́ ó ṣe ní láàánú kó dòkú báyìí o. A goat on a tree. ewúrẹ́ ìyá Òṣogbo lórí igi Ẹdẹ. As the program was starting, bí ètò ìjọsìn náà ti bẹ̀rẹ̀. heavy rain came. òjò ńlá bí ìgbà náà ń sọ̀kúta nílùú bẹ̀rẹ̀ sí ní rọ̀. Very heavy rain. òjò tó gbilẹ̀ gan. He said, that's no problem. mọ̀lẹ́lẹ̀ yìí kì í ṣe wàhálà. If it is rain and it's not fire, no bó problem. bá jọjọ ló sì ń rọ̀ tí kì í ṣe pé náà ló ń rọ̀ kì í ṣe wàhálà. All of a sudden, lójijì as the choir was about to step on the stage, bí àwọn akọrin ti fẹ́ máa gorí pẹpẹ láti ṣiṣẹ́ ìránṣẹ́. the stage collapsed. pẹpẹ wó lulẹ̀. I said, no problem. mo ní kò sí wàhálà. There's a brother there who had a tipper. arákùnrin kan bẹ níbẹ̀ tó ní ọkọ̀ tó fi kó òkúta kó yanrìn. Brother, drive the tipper in. arákùnrin ó yá wa ọkọ̀ rẹ síbí a ó gorí bẹ̀ láti ṣe wàásù. And the tipper became a stage. níṣẹ́ ni ọkọ̀ akóyanrìn kó òkúta di pẹpẹ ìwàásù. Because nothing stops fire. torí kò sóhun tó dínà lọ́wọ́. There's somebody here tonight. ẹnìkan bẹ níbí ní alẹ́ yìí. It doesn't matter what the enemy may kò try. ní fi ṣe ìyànjú ọ̀tá lórí ayé rẹ. You will reach your ó goal. débi ìlépa rẹ àmín. I say you will Mo ní reach ó your goal. débi ìlépa rẹ àmín. Oh, thank you, my Father. ẹ ṣé bàbá mi. I'm talking about fire. mo ń sọ̀rọ̀ nípa iná. And I'm sure some of you are already feeling the fire in your ó bones. sì dá mi lójú pé lára yín ti mọ ìrírí iná nínú egungun yín báyìí. The Lord said there's someone here tonight. olúwa sọ pé ẹnìkan wà níbí ní alẹ́ yìí. He said, you know what you need is a complete overhaul. ó ní o mọ̀ wípé ohun tó o nílò ni pé ká ṣe pàṣípààrọ̀ látòrí délẹ̀ àgọ́ ara rẹ àti ẹ̀yà ara rẹ ká ṣe pàṣípààrọ̀ ká tún ṣe. The Lord asked me to tell you, I will do it for you. olúwa ní sọ fún ọgbọ́n wọn ṣe fún ọ àmín. Fire seeks out fuel. níṣẹ́ ni iná máa wá epo jáde. I want to jó. a máa wá ohun tó fẹ́ jó. Fire will seek it out. It doesn't a sit máa down. wá ìjókòó sójú kan. It's where is fuel? Let níbo me ni go ohun tí and mo burn lè it jó up. wà láti ìfò lọ síbẹ̀ lọ jó. In Mark 16, nínú máàkù orí kẹrìndínlógún verse 15 to 20. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ẹsẹ̀ ogún. Mark 16, verse 15 to 20. máàkù orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún sí ẹsẹ̀ ogún. Our Lord said, olúwa wa sọ wípé go ye out into all the world. ẹ̀yin ẹ lọ sí gbogbo àgbáyé. Seek out the fuel ẹ̀yin ẹ wá ohun tí ẹ fẹ́ jó. that you will convert to flames like èyí tí yourself. ẹ ó sọ di ọ̀wọ́ iná. Go out. ẹ jáde lọ. There are fuels out there àwọn ohun tí a lè jó ń bẹ níta ń bẹ ni. waiting for somebody
who is already fire to set them on fire. Ó tí wọ́n dúró de ẹni tó ti jẹ́ iná láti sọ wọ́n di iná. That's why we go out fishing in December. Ìdí rèé dàbí lọ ìpẹ́jọ ní oṣù kejìlá ọdọọdún. People have said to me, why don't you rest? Àwọn èèyàn ti tọ̀ mí wá pé kí ló dé wàhálà yìí ti ẹ̀pọ̀ jù ẹ ṣe tẹ́ ẹ̀ fi sinmi ìgbà ọlẹ́ fi ń sinmi náà. You have just done a big congress. Ẹ ṣe ìṣèpàgọ́ ńlá ìkójọpọ̀ ìsìn ẹ̀mí mímọ́ tán ọjọ́ kẹta ẹ̀ tún ti bẹ́ ọ̀nà. It's not everybody who will come to the congress. Ìṣe gbogbo èèyàn náà ni ó ṣàwá sí ìpàgọ́ ti ẹ̀mí mímọ́. There are fuels. Àwọn ohun tí a fẹ́ jó torí iná ni wá wọ́n bẹ níbì kan tí wọn kò lè wá. There are those who tomorrow will become pastors who are still worshiping idols. Àwọn kan ń bẹ nígbà yìí ọjọ́ ọ̀la wọn tí wọ́n dolùṣọ́ àgùntàn síbẹ̀ tó sì wà lójúbọ òòṣà. We go out to them. Àjáde tọ̀ wọ́n lọ. Those of them who are pure materials, we convert them to flames of fire. Àwọn tó jẹ́ ohun èlò tó níye lórí tó gbọ́pọ́n à ń sọ wọ́n di ọ̀wọ́ iná. And at times fire seeks out fuel. Ní ọ̀pọ̀ ìgbà tí iná bá wá ohun tó fẹ́ jó. And when it finds that it is impure, Tó bá rí i pé ó jẹ́ aláìmọ́. it turns into ashes. Òun asọ́dẹ́rú. In 1 Kings chapter 21, Nínú kìíní àwọn ọba orí kọkànlélógún. verse 17 to 24. Ẹsẹ̀ kẹtàdínlógún sí kẹrìnlélógún. 1 Kings 21, verse 17 to 24. Ìkíní àwọn ọba orí kọkànlélógún ẹsẹ̀ kẹtàlélógún sí kẹrìnlélógún. Ahab went and took over another man's vineyard. Níṣe ni Ahabu lọ tó lọ gba ọgbà àjàrà ẹlòmíràn. And God told Elijah, Ọlọ́run sì sọ fún Elijah. go and meet him there Lọ bá and pronounce judgment on him. kó o sì gbé ìdájọ́ lé lórí. When Elijah arrived, Ìgbà tí Elijah dé, Ahab saw him. Ahabu rí. He said, you have found me, my enemy. Ó náà tá àmì ó tún ti wá mi rí. Elijah said, I have found you. Elijah sọ pé mo wá ọ rí o. Every evil fellow in your family, Gbogbo olubi ẹ̀dá nínú ẹbí yín. when you go home Nígbà bá padà sílẹ̀. after tonight, Lẹ́yìn àṣálẹ́ yìí. they will say, Wọ́n wí pé. you have found us. You say, I have found Wọ́n náà you. sọ pé o rí wọn. Thank you, Father. Ẹ ṣé bàbá. The Lord said there's someone here tonight. Olúwa sọ pé ẹnìkan wà mí ní alẹ́ yìí. He said, I should tell you, Wọ́n ní a sọ fún ọ. press on. Tẹ̀síwájú. Your breakthrough is near. Amen. Àlùyọ rẹ súnmọ́ tòsí tán. And there's another fellow here. Ẹlòmíràn tún wà níbí. He said, I should tell you, Wọ́n ní sọ fún ọ. you will be greater than your parents. Ó tóbi jẹní lájú àwọn òbí rẹ lọ. Fire Iná. is a fighter. Òun jẹ́ olùjà. It confronts impurities. Òun á máa dojú tọ ohun tí kò mọ́. Fire loves pure fuel. Iná nífẹ̀ẹ́ ohun tó lè sun tó jẹ́ tó mọ́. And when it comes across impurities, it confronts it headlong. Nígbà tó bá bá ohun àìmọ́kàn pàdé, àforísọrí pẹ̀lú rẹ̀, a sì ju asọ́dẹ rú. In the passage that my brother who spoke before me referred to earlier, Nínú ẹsẹ̀ Bíbélì tí arákùnrin mi tó sọ̀rọ̀ ṣáájú mi fẹnubà ní ṣáájú ni. in 1 Kings chapter 18, Nínú kìíní àwọn ọba orí kejìdínlógún, verse 17 to 18. ẹsẹ̀ kẹtàdínlógún àti kejìdínlógún. 1 Kings 18, verse 17 to 18. Kìíní àwọn ọba orí kejìdínlógún, ẹsẹ̀ kẹtàdínlógún àti kejìdínlógún. Ahab said to Elijah, Ahabu sọ fún Elijah, art thou he that troubleth Israel? ìwọ kọ́ alẹ́ tí yọ Ísírẹ́lì lẹ́nu bí? Elijah looked at him. Elijah wò ó. He said, you Ó ní ìrẹ and your father's house. àti ilé bàbá rẹ. He was talking to a king, Ọba ló bá sọ̀rọ̀ ẹ má gbàgbé. because he's fire. Torí pé iná ni. He says, you Ó ní ìwọ and your bá father's house àti ìdílé bàbá rẹ. that have been troubling Israel. Ilẹ̀ tí ń yọ Ísírẹ́lì lẹ́nu. Fire confronts evil. Iná a máa dojúkọ ibi. Can't understand why I hear that a child of God says running from witches and wizards. Òye òye mi tó nígbà tí a bá gbọ́ pọ́ ọmọ Ọlọ́run sọ pé òun sá fóṣó òun sá bàjẹ́. Since when does light begin to run from darkness? Láti ìgbà wo ni ìmọ́lẹ̀ iná tó ti bẹ̀rẹ̀ sí ní sá fún òkùnkùn? I decree here tonight, Ó pa á láṣẹ níbí yìí ní alẹ́ yìí.
every witch, gbogbo àjẹ́, every wizard gbogbo oṣó. present here tonight in particular. ní àṣálẹ̀ ní pàpà. If you don't repent, tó o bá ronúpìwàdà. in the name that's above every other name, gbogbo orúkọ lọ. you'll be buried before the end of the year. tí ó mọ̀ pé ọdún tó dé àmín. There is a redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship. You're watching Redeemers Network Television.